Oh,
Higher, higher, higher.
Oh!
ni Olorun yen bi fun se se lo ni te bi mo se da praise the Lord. Say that was I want. Oruko Jesus le ko shout the name of Jesus won. Baba mi gba mi. My father. Iwo to gba mi lojo gbogbo osu. Iwo to je ka ye pa mi legun. Omo mo ti de si waju re. Lord, I'm your presence. Omo ope ati ni wa. Come with my presence. Omo mo se wo mo ope mi. I set my thoughts. Omo mo ma ti wa mi. O ya ma ro ti se mi. Don't think about my answer. Thank you.
to wa lori o your God that is still hunting amo ni sin I will not die wa ko ruko jesu le ko to shall the for jesus ama wa te do ri o ko ni o se God that is not oba ti o ja ro ku wa le te do allow us oba ti o ja ro ku ja le oba ti o je si mo ba o se oba ti o je ro ba o se oba to pa ni da to so bi le o ya ko ni mo jesu le ba shall the for jesus
fi gba pẹ́rọ, ẹ fi gba ìbéèrè wa, ní orúkọ Jésù Kristì, Olúwa wa. Ẹ jẹ́ kí a pàtàkì fún Olúwa. Ọlọ́run kọ́ ni ẹ pàtàkì fún mi. Ẹni tó bá mọ Olúwa kó pàtàkì fún Olúwa dáradára. Ọba tó dá ẹ̀yìn àti yín sí. Orí ìjókòó náà lè ti pàtàkì fún Olúwa. Ọba tó mú ayé ṣe páánà ètò ìṣù àkọ́kọ́ láyé àtàlàfíà. Ó mú ayé ṣe dúpẹ́ báyìí láyé àtàlàfíà. Pẹ̀lú ọ̀pọ̀ èyí tí ó jà. Ọmọ òun wà nípa tiwa. Ó tún wá mú páánà ètò ìṣù láyé àtàlàfíà. A lè ṣe dúpẹ́ rẹ̀ ká pàdé kó Olúwa. Ẹ ṣe ẹ jókòó. Agbàdúrà. Olúwa yóò kọ́ pẹ́ wa. Dúbí àti mọ̀tá lọ. A dúpẹ́ lọ́wọ́ Olúwa. We give God all the glory. A gbé Olúwa ga. We give him all the glory. Fún ọ̀fẹ́ àti àǹfààní. For the privilege. Èyí tó fi fún wa. Láti tún irú ìṣòro tí o ṣù yìí. Bless this month. Ọba tó dá wa sí. Na Lord accept. Sọ yìí bó ṣe. We say thank you. Kí Olúwa kí o gbọ́ pẹ́ wa. May God accept our. Kí o sì gba ìwà pẹ̀lú. And accept our offer. Ní orúkọ Jésù Kristì Olúwa wa. A kí gbogbo akáàbọ̀. We welcome you all. Sínú ìjọ Ọlọ́run. Into the presence of the Lord. Ìjọ Kérúbù Seráfù. The church of Kérúbù and Seráfù. Ìjọ onítẹ̀síwájú. The movement church. Ìjọ Ayọ̀ni. The Ayọ̀ni school. Sùlérè district. Sùlérè district. Ìjọ ènìyàn pè ní. This church was called. Ibùdó àánú. The mercy. Àti ìyanu. And miracle. Àgbàládùra. And we pray. Ohun àánú ohun ìyanu ní rere. Word of mercy. Olúwa yóò fún wa lórúkọ Jésù Kristì. We give it to us in the mighty name of Jesus Christ. Ẹ jẹ́ kí a tẹ́tí sí bí àwọn ìtẹ̀síwájú lọ láàrin ọ̀sẹ̀. Ní gbogbo ọjọ́ Tuesday. All Tuesdays. A máa ní ìsìn lórí òkè yìí. We have fellowship on this month. Èyí tí a pe àkọlé rẹ̀ ní. Which is called. Òjò àánú. Mercy rain. Òjò àánú. Mercy rain. Ó máa bẹ̀rẹ̀ dédé aago mẹ́sàn òwúrọ̀. We started by 9 a.m. Títí di aago méjìlá ọ̀sán. 12 p.m. Àgbàládùra. We pray. Òjò àánú. Mercy rain. Yóò rọ̀ sínú ilé wa. We fell on our work. Yóò rọ̀ sí oníṣẹ́ wa. Our work. Lórúkọ Jésù Kristì Olúwa wa. Òjò àánú yóò rọ̀ sórí ilé mi. Mercy rain will fall on my house. Ní gbogbo ọjọ́ Wednesday. On Wednesdays. A máa ní ìsìn Daniel lórí òkè yìí. Daniel service. Ìsìn àwọn wòlíì. Daniel service for the wòlíì. Ó máa bẹ̀rẹ̀ ní dédé aago mẹ́sàn-án òwúrọ̀ bákan náà. He started by 9. Títí di aago méjìlá ọ̀sán. 12 o'clock. Ẹ jọ̀ọ́ jẹ́ kí a padà pọ̀ báwọn iṣẹ́ ẹ̀sìn wa yìí. Ní gbogbo àwọn iṣẹ́ ẹ̀sìn wa àárín ọ̀sẹ̀. All our weekly program. Orí ọ̀fẹ́ àti àǹfààní wà fún wa. We have the privilege. Láti yá àwọn wòlíì Ọlọ́run. Fún ìtọ́nà àbí fún ìgbà níyànjú. For advice and prayer. Àgbàládùra. We pray that. Àdúrà ní ṣe tèmi àti ti yín tì. Prayers will not forsake us. Ní gbogbo ọjọ́ Friday kejì nínú oṣù. Every 7 Fridays of the month. A máa ní ìsìn tí a pè ní. Máa jẹ wọn mọ́. Ìsìn wà fún àwọn abẹ́mọ lórí òkè yìí. Fún àwọn obìnrin. Ó máa bẹ̀rẹ̀ dédé aago mẹ́sàn-án òwúrọ̀. Ìyàgó méjìlá ọ̀sán. Till 12 o'clock. Àgbàládùra. We pray that. Àti omi àti ẹyin. Me and you. A máa jẹ ọmọ lórúkọ Jésù Kristì. We come from our neighbor to Jesus Christ. Ní gbogbo ọjọ́ Friday tó bá pa inú oṣù. Fridays of the month. Ni a máa ní ìṣòro wa lórí òkè yìí. We have our night vigils. Èyí tí a pe àkọlé rẹ̀ ní. Which was teamed. Àṣálẹ̀ agbára. Power night. Ó máa bẹ̀rẹ̀ dédé aago mẹ́wàá àṣálẹ̀. We started by 9 a.m. Aago mẹ́wàá àṣálẹ̀. 10 p.m. O máa bẹ̀rẹ̀ dédé aago mẹ́wàá àṣálẹ̀. Started by 10 p.m. Títí ìgbà tí ẹ máa lọ lórí ìtura sílẹ̀. When God has us to be. Àgbàládùra.
Adore ni shete mi ati titi. Prayer will not possible. Bi ati wa sori oke yi. As we come to this. Pelu opo igbagbo wa. With the heart of faith. Olorun ni dojo adura ti wa. God will not forsake us. Loruko Jesu Kristi Oluwa wa. Jesus Christ. Ni gbogbo ọjọ Saturday. On Saturday. A ma ní ìsinṣílò lórí òkè yìí. We have our Shilo program. O ma bẹ̀rẹ̀ dédé aago méje òwúrọ̀. We started by 7. Titi di aago mẹ́kànlá òwúrọ̀. Till 11 a.m. A gbà ládùúrà. We pray that. Ọlọ́run tó bá náà pàdé ní Shilo lọ́jọ́ wọn ni. God has the number take her at Shilo. Yóò pa orí kọ̀ọ̀kan wa pàdé. We will meet our needs in Jesus. Ní gbogbo ìgbà tá a bá ní ìṣòro àbí tá a ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Never we have our night readings. Kò kì í sí Shilo lọ́jọ́ ọjọ́ Saturday. There is no Shilo on Saturdays. Ní gbogbo ọjọ́ Sunday. On Sundays. Ni a máa ní ìsìn ọpẹ wa. We have our Thanksgiving service. O máa bẹ̀rẹ̀ ní dédé aago méje òwúrọ̀. We started by 7 a.m. Pẹ̀lú àwọn àfàdúrà ajagun. We need prayer warriors. Àwọn àfàdúrà ṣẹ́gun. Prayer warriors. A máa gbàdá fún wákàtí kan gbáko. We pray for 1 hour. Láàrin aago méje òwúrọ̀. From 7. Títí di aago méje òwúrọ̀. 8 o'clock. A máa gbàdúrà fún orí kọ̀ọ̀kan. We pray for each head. Fún ẹbí kọ̀ọ̀kan. For each family. Fún ẹgbẹgbẹ́. For each band. Fún ìjọ Ọlọ́run. For the church. Àti fún orílẹ̀-èdè. And for the nation. A gbà ládùúrà. And we pray. Àdúrà ni ṣe tèmi àti ti yín tì. Prayer will not forsake us. Nígbà tó bá di aago méje òwúrọ̀. When it's 8 o'clock. Títí di aago mẹ́sàn-án kò ṣẹ̀dí márùndínlógún. 8:45. Ni a máa lọ inú ẹ̀kọ́ bíbélì wa. A máa lọ inú ẹ̀kọ́ Ọlọ́run. On Sunday school, our Sunday service. A máa wà lẹ̀jù náà rọ Ọlọ́run. We go deep in our Sunday. A gbà ládùúrà. Pray that. Rabbi olùkọ́ ọ̀run. Rabbi the teacher from heaven. Yóò kọ̀ wá ní ọ̀rẹ́ lórúkọ Jésù Kristi. Jesus is born in Jesus' name. Nígbà tí a máa bẹ̀rẹ̀ sí ọpẹ́ wa. And our Thanksgiving offering. Ní aago mẹ́sàn-án òwúrọ̀. Started by 9 a.m. Báyìí ni àwọn ìpèsè wa ṣe lọ láàrin ọ̀sẹ̀. That's how goes our weekly. A gbà ládùúrà. We pray that. Tí Jésù Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. If Jesus dey help. A ṣe ọ̀pọ̀lọpọ̀ ìsìn lé orílẹ̀ èdè. Olúwa yóò ràn wá lọ́wọ́. Fún gbogbo àwọn tí a bá fẹ́ dá ọrẹ. For we that want to give offering. Àbí a fẹ́ dá ìdá mẹ́wàá. Or tithes. Tàbí a fẹ́ ran iṣẹ́ ìránṣẹ́ ìlọ́wọ́. We want to help the ministry. Account number church yìí. This is the church account. 5700330054. As mentioned. Lẹ́ẹ̀kan sí 5700330054. Fidelity Bank CSMC Domain Mercy. Báyìí làwọn ètò wa ti ṣe lọ. Báyìí ni ìfìlọ́wá ṣe lọ. This is all about. Tí àfikún bá wà. There is additional. A máa sọ láti ẹ̀yìn bàbá wa ní Olúwa. We hear it from our daddy. Bí èsì bá ṣe lọ. As we. Ayọ̀ ni o.